ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ wò ó, ẹ gbọ́ nǹkan àrà ọ̀tọ̀ tí mo gbé wá lónìí. Ẹ gbọ́ sí lóòótọ́ ni wọ́n ní wọ́n ra Nàìjíríà ni o. Wọ́n ní Nàìjíríà ti tán. Pé gbà tí Nàìjíríà ti expire pé gbà tí dé tí Nàìjíríà ti tán yẹn pé wọ́n ta Nàìjíríà ni o. Pé kì í ṣe pé kì í sọ̀rọ̀ mi o pé Nàìjíríà ẹ wò ọ̀rọ̀ pọ̀ nu fídíò yìí. Wọ́n ní wọ́n ta Nàìjíríà fún wa ni o. Ẹ wò ibo gángan là ń lọ ní Nàìjíríà, ibo gángan là ń lọ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin àǹtí mi, ẹ jẹ́ ká dìde, má jẹ́ ká sùn. Àwọn ìjọba yìí wọ́n mọ̀ nǹkan tán ń ṣe. Wọ́n mọ̀ pé Nàìjíríà ti expire pé káwa Yorùbá ká máa lọ nílọ tiwa. Bọ̀ wọ́n ṣe bí pé àwọn ò mọ̀ kankan ni. Ẹ gbọ́ nǹkan tí obìnrin ọmọ Amẹ́ríkà tó sọ pé wọ́n ta Nàìjíríà ni. Pé Nàìjíríà ti tán pé wọ́n ta ni. Ẹ jọ̀ọ́ sí ìyẹn la fẹ́ máa bá yí. Ẹ wo bí Fúlàní ṣe ń pa wá. Ibaganiadams náà àwọn náà jáde, wọ́n ní kí gọ́vnà kó fún àwọn ní authority káwọn lọ fèsì àwọn Fúlàní, pé kán fún àwọn ní ọ̀dà káwọn lọ fèsì Fúlàní. Ìgbà táwọn Fúlàní ti ń pa wá, wọn ò béèrè ọ̀dà lọ́wọ́ ìjọba kan fún àwọn kan lọ fèsì àwọn Fúlàní. Ẹ wo ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Èmi ni ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Bóyá a lè rẹni tó lè bá mi tó lè mọ ohun tí wọ́n pe Nàìjíríà. Ẹ jẹ́ n fi wọ̀nyí. I wonder in the 19th century when in the 19th century when Flora Shaw, the British journalist, named Nigeria. Which year was that? It was 1897. Yeah, exactly. In 1897, that's when Flora Shaw named Nigeria. So I wonder what was the name of Nigeria before being named Nigeria. I also wonder. So we ask our brothers from Nigeria. Yeah, we shall ask our brothers from Nigeria. Thank you. You're welcome. Only kò fẹ́ bí ẹ̀yin brother òun láti Nigeria. Wípé what was Nigeria called before being named Nigeria? Ẹ jọ̀ọ́, orúkọ wo là ń jẹ́ tẹ́lẹ̀? Àbí ó ṣàwọn lórúkọ tá ń jẹ́ tẹ́lẹ̀. Ibi tẹ́ máa fi mọ̀ wípé Iléyá o, ọmọ Yorùbá Iléyá. Bí a kò bá mọ̀ bí àrùn rè ṣe bó yẹ ká padà sílé. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ ká tètè gbómi làkàná. Iléyá o, ọmọ Yorùbá Iléyá. Yorùbá ni wá. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ní 1914 ló fàrékèrèkè amalgamate wa. Yorùbá ni wá ń ṣe Nàìjíríà. Torí selfish interest wọn làwọn British America gbogbo wọn lọ́ṣàṣe àbòsí lọ́ṣe wá so wá pọ̀ tọkàn gbogbo ìlú kéléje ọkọ̀ dà wọ́n pọ̀ ní ọ̀dà lórúkọ mọ́ ṣàpà lọ́ fi da Fúlàní papọ̀ mọ́ wa tó fi sọ wá ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pé wọ́n Nàìjíríà ọmọ yìí bí yín léèrè wẹ̀yìn gangan ní kẹ́ dáhùn. Ó ní kí ni ẹ̀yin tẹ́ fẹ́ kú sínú wọn Nàìjíríà tẹ́ ní Nàìjíríà ṣì máa da. Ó ní kí ni náà ń pe Nàìjíríà kó tó di pọ́n so wá pọ̀. Yorùbá ni wá, Yorùbá ní ìran wọn. Ó ní Yorùbá náà ló sọ pé tápá ò bá ṣe ṣán àáká sórí ni. A ti expire. Nàìjíríà ti expire. Tí ọba dẹ̀ ti ń jẹ nǹkan tó expire, inú kó máa dànù rú ọ, kó máa yàgbẹ́, kó máa ṣunú, kí gbogbo ẹ̀ máa ṣe gbogbo àìsàn àrùn oríṣiríṣi ayé yìí ló máa ṣe torí nǹkan tó ń jẹ ó ti expire. So Nàìjíríà ti expire torí ẹ̀ náà ni gbogbo èyí tá à ń rí yìí. A ti súra wa, kò sí unity mọ́, inú wa ò dùn síra wa. Àwọn bàbá yìí dẹ̀mọ̀, àwọn bàbá jẹgúdújẹrá yìí, àwọn bàbá bámúbámú ni mo yóò, àwọn politician wa, àwọn religious leader wa, àwọn ọba, àwọn leaders and elders, àwọn ológun wọn mọ̀ kò torí pé wọ́n ń jẹ bẹ́ẹ̀ àwa fúnra la máa gbára wa sílẹ̀. Ẹnu ẹni lèèyàn fi ń kọ méje. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ̀yin wọn Nàìjíríà, ẹ jẹ́ ká máa lọ. Mo tiẹ̀ tún wá ní fídíò kan lọ́wọ́ tí gẹ́ẹ̀ kan sọ pé màá fi fídíò yẹn wọ́n sọ pé àwọn òyìnbó ra Nàìjíríà ni. Ó ní àwọn òyìnbó ra Nàìjíríà ni ó nítorí selfish interest wọn. Ó náà ra Nàìjíríà ni. Bẹ́ẹ̀ ni. Ó ní báwo lè sọ, ó ní Yorùbá dẹ̀ ni. Ó ní wọ́n ra Nàìjíríà ní ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀. Ẹnu oníkànlá tí ń gbọ́ pọ̀n ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá dẹ̀ ní tá a bá dájọ́, ó ní wọ́n ra Nàìjíríà ní. Bẹ́ẹ̀ ni kọ́ tí Yorùbá dẹ̀ rà, ó ní okay Yorùbá ní tá a bá dájọ́ ọjọ́ á pé, tá a bá dóṣù oṣù àkó, ọjọ́ tá a dá ó ti pé. Bẹ́ẹ̀ ni torí ọjọ́ tí wọ́n dá wá pọ̀ ní 1914 pẹ̀lú bó ṣe ra wá tán ra Nàìjíríà nígbà tó ra Nàìjíríà tán dá wá pọ̀ ní 1914. Wọ́n ní tó bá di 2014 wọ́n sọ pé a lè lọ. Bẹ́ẹ̀ ni ọjọ́ ti pé ká máa lọ, a ti súra wa.
bẹ́ẹ̀ ni a ti súra wa tí rùn síra wọn àwọn politician wa wọn ò fẹ́ ká lọ torí fẹ́jẹ títí wọn torí àti jẹ tiwọn ìlú tí ò sífẹ̀ẹ́ láàrin wa kò sífẹ̀ẹ́ kò sí unity àrùn síra wa okay àrùn síra wa Ọlọ́run wọ́n ní ẹ jẹ́ kí n fi wọ̀nyí ẹ jẹ́ kí n gẹ̀ yẹn okay. Bored. Literally, Nigeria was bored. Nigeria was bored. Literally bored. Okay. So I know that's a jaw dropper because I didn't know this until I did a bit of digging. Yes. Before Nigeria became a country, it was actually bought. All right. In 1899, the British government paid the Royal Niger Company what would be an equivalent of 120 million pounds today to buy Nigeria. Not for land, but for the right to rule over people who never agreed to be there in the first place. I didn't know this. Because I think we really do very little digging in terms of the nitty-gritties of how countries, sort of pull away from colonial rule and become independent. It just becomes a big celebration. Yeah. But the facts are really interesting. Another interesting fact is that Nigeria was created without the consent of its people. Let me elaborate. When Nigeria was created in 1914, over 250 ethnic groups and more than 400 languages were thrown into one colonial basket without being asked. Okay? And that means obviously there was no unity, there was no conversation around this. It was about making it easier for the British government to be able to profit from the country. A third interesting fact. Then I was done. I'm not done. Independence came, but the scars of forced unification remained. Okay, so we're going to go back to the 1st of October. This was in 1960 when it officially got its independence. Nigeria officially broke free from British rule, but not from the colonial legacy. The country inherited a system designed to exploit, not unite. And that's how we're seeing the story unfold today. So just in case you're wondering why Nigeria operates the way it does today, it's because it is still not united and it's still tied to British colonial rule. And it was bought for what would be 120 million pounds in 2025. Isn't that something? Isn't that interesting? 3 years old. Nigeria was bought. Literally bought. ọ̀rọ̀ pèsè jẹ wọ́n free wa ní 1960 wọ́n sọ pé àwọn free wa lọ́wọ́ àwọn British ní 1960 ṣùgbọ́n wọn ò free wa lọ́wọ́ àwọn tó colonize wa ṣebí wọ́n ní téèyàn bá fàgbè fẹ́gún èèyàn máa ń fi ilẹ̀ tokùntokùn ni wọ́n náà wọ́n fún wa ní omi ìnira wọ́n fún wa ní omi ìnira wọ́n wá dọ́gbọ́n pé fún wa ní òmìnira tó òmìnira ló gbélé wa lọ́wọ́ ọkàn free wa ní pẹ̀lú pépà pé a free yín o ẹ gba independent ẹ gbòmìnira ní 1960 ṣùgbọ́n wọn ò free wa lọ́wọ́ àwọn tó ń colonize wa adẹni kẹjẹ ká máa lọ ẹ̀yin wọn Nàìjíríà kí ló dé wọ́n ní ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ dùn mọ́ èèyàn kan kì í jáwádé ẹ jẹ́ kí gbogbo wa sọ wá pọ̀ ṣé bẹ́ẹ̀ ṣe ń jẹ̀yà yìí tó ń dùn mẹ́yìn náà ni òmìnira dùn òmìnira dà ẹ jẹ́ agbára wa lọ́wọ́ oko ẹrú ẹ jẹ́ agbára wa lọ́wọ́ oko ẹrú ni gbogbo wa wà pátápátá àtàwọn tó wà lóyìnbó gbogbo oko ẹrú ni ó kàn yẹ pé oko ẹrú yàtọ̀ sí oko ẹrú ni modern slavery làwa kàn ń ṣe ni ṣùgbọ́n èyí tí wọ́n wà Nàìjíríà ló wá worst fún ju ẹ̀yin dẹni kíní yóò kùn kókó tí ẹ not all of you náà kì í ṣe gbogbo yín tó láwọn kan náà wọ́n ti realize pé yes ìyà làwọn ń jẹ ṣùgbọ́n àwọn tí politician ti rà tó jẹ́ pé ìṣẹ́ lọ́fẹ̀ẹ́ hello can you say 67 oríṣiríṣi oríṣiríṣi anyway ẹ káàbọ̀ wọ́n free wa ní ọ̀nà àwọn free wa anyway Baba Jaga
Baba Jaga. Ìlà ọwọ́ láyé o. Ìlà ọwọ́ láyé. Ó ṣe é bò ni, ó ṣe é bò ni, kò ṣe é parẹ́. Bẹ́ẹ̀ ni. Ìlà ọwọ́ báyìí láyé. Ìlà ọwọ́ láyé. Ó ṣe é bò ni, kò ṣe é parẹ́ rárá. Bẹ́ẹ̀ náà lẹ ṣe lè pa Yorùbá nation rẹ̀. Wàláì, ẹ lè parẹ́. Ẹ kàn máa ṣe lásán ni. Ẹ kàn máa ṣe lásán ni, ẹ lè pa Yorùbá nation rẹ̀. Èéfín yẹn ń rú ni. Ó dẹ̀ tó bá máa rú báyìí, ó máa rú bòyí lójú tó pé ojú méjèèjì yẹn báyìí. Ẹ má jẹ́ n sọ nǹkan tó máa tẹ ẹ̀yin jáde. Ṣé wá rí ẹ̀yin èèyàn kan, ẹ̀yin ọmọ Yorùbá kan, ẹ̀yin ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá kan. Mo wo ibi tí a máa jẹ lára yín. Torí pé bí àwa kan ṣe ń gbé sókè. Abíọ́lá Táíwò, káàbọ̀, báwo ni ṣe wà pa? Torí báwa kan ṣe ń gbé sókè, lẹ́yìn kan ń fà wálẹ̀. Báwa kan ṣe ń gbé sókè, lẹ́yìn kan ń gbé wálẹ̀. Ti ẹ̀ bí tí àwọn tó wà ní Nàìjíríà tí yà ń jẹ. Àwọn èèyàn ìyà ń jẹ àwọn èèyàn ní Nàìjíríà gidi gan. Bẹ́ẹ̀ ni. Even àwọn ìyá kan wà nílùú òyìnbó tó jẹ́ wípé ìlú òyìnbó ti sú wọn. Ṣé bí wọ́n sọ pé ilé làbọ̀ sí mi oko ni. Ìlú òyìnbó ti sú wọn. Wọ́n fẹ́ wá sílé. Ilé ọ̀hún dà tán fẹ́ wá. Kò sílé tán fẹ́ wà. Orúngbẹ́ ilẹ̀ Yorùbá ń gbẹ wọ́n fẹ́ wá sílé. Ilé tán fẹ́ wá dà. Kò sí security, kò sí iná, títì ò dáa, kò sí omi tó gbádùn. Ìbẹ̀rù bójó làwọn èèyàn fi ń rìn. Wọ́n á kidnap èèyàn, á máa ní kéèyàn lọ mú millions wá. Ẹlòmíì tí ò ní, ẹlòmíì ò 500,000 kò dákàntì ẹlòmíì rí. Ẹ máa sọ pé kó lọ mú 20 million or 50 million. Àwọn ìjọba wá dẹ̀ rí. Wọ́n fẹ́ ní gbá géèmù. Àwọn pípù yóò nífẹ̀ẹ́ yín. Wọn ò nífẹ̀ẹ́ wa. Ẹ má jẹ́ ká máa sọ kankan náà lójoojúmọ́. Àwọn pípù yóò nífẹ̀ẹ́. Ẹ wò wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ya ni o. Tẹ́ ẹ bá ṣì wà nínú Nàìjíríà, máa fi wọ̀nyí. World Bank mo ti gbé wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí about 3 weeks ago. Mo tún rí báyìí, mo tún ní kí tó ra máa ṣíra wa létí náà ni, because ẹlòmíì wọ́n ti fi dèdèrè ti di wọ́n létí. Wọ́n ti mú òwe lépo, wọ́n ti fi di etí wọn. Ẹlòmíì ò lè gbọ́ràn. Tẹ́ ẹ báyìí ti máa sọ ọ̀rọ̀ kan fún ẹlòmíì lẹ́ẹ̀mẹ́wàá kó tó kó sínú brain ẹ̀, kó tó máa rìn nínú bẹ́ẹ̀lẹ̀, kó tó máa rìn bẹ́ẹ̀ nínú vein ẹ̀. Ẹlòmíì kò ń gbọ́ràn, kò ń tètè gbọ́ràn, dèdèrè ti lù wọ́n létí. Bẹ́ẹ̀ ni. World Bank sọ pé tí ó bá máa fi di ìparí ọdún yìí, pé èèyàn 39 million ló máa wà nínú ìṣẹ́, ní poverty máa mú lẹ́wù. World Bank ló sọ bẹ́ẹ̀. Lóòótọ́ Baba Jaga jáde o, wọ́n sọ pé irọ́ ni. Ṣé wọ́n parí bọ́bọ̀ wọn létí lọ ń yáwó, ẹ lọ ń yáwó lọ́wọ́ àwọn IMF, ẹ lọ ń yáwó lọ́wọ́ World Bank, ṣé wọn ò ní mọ̀ ni? Wọ́n ní ṣe bí wọ́n sọ pé gbogbo àtàwà ní Nàìjíríà pé 250 million ni wá, àbí bẹ́ẹ̀ kọ́. Nínú 250 million, ẹ wá yọ 139 million. World Bank ló sọ bẹ́ẹ̀, òun lélẹ́yìí o. Ẹ wá yọ 139 million kó nínú 250 million. Ti mọ̀ yí pé àwọn tí ó ní owó ní àárín wa, kélébé báyìí láwọn tó lówó láàárín wa, òun lélẹ́yìí. World Bank ló sọ bẹ́ẹ̀, má fi wọ̀nyí, má kà fún yín. Òun rè, World Bank ló sọ bẹ́ẹ̀. World Bank ló sọ bẹ́ẹ̀, mo ti kà á rí tẹ́lẹ̀ náà. Okay. The World Bank projects that 139 million Nigerians will be living in poverty by the end of this year, a nearly 60% increase from 87 million in 2023, when President Bola Tinubu started implementing the reform it had prescribed on the first day of his term. World Bank sọ pé tó bá máa fi di ìparí ọdún yìí, wípé 139 million Nàìjíríà ló máa wà nínú poverty, tó já sí 60% increase from 87 million in 2023, pé ó wá jẹ́ pé 60% ló jẹ́ báyìí ní ìsìn, pé ní 2023 kí bàbá Tinubu kó tó gba ìjọba, wípé 87 million ni àwọn tó wà nínú ìṣẹ́. Wípé kí bàbá Tinubu tó gbàjọba ní 2023, pé 87 million ni àwọn tó wà nínú ìṣẹ́ níyà ń jẹ, ló ṣì ń ta ní Nàìjíríà. Ṣùgbọ́n láti ìgbà tí bàbá Tinubu tó ti wá gbà báyìí, pé ó ti increase sí 139 million Nigerians tí ọdún yìí máa fi parí. Tí ẹ bá sì jẹ wà nínú Nàìjíríà, wọ́n ní ẹ̀yin tí ìṣẹ̀lẹ̀ yìí tẹ́ ti náwó lọ́wọ́ tẹ́lẹ̀, ìyà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìyà pánsapánsa, ìyà tó níyín lẹ́nu ló máa jẹ yín. Nínú 250 million ọmọ Nàìjíríà, 139 million World Bank ló sọ bẹ́ẹ̀ ìyà ń jẹ. Ṣán parọ́ ni wọ́n ń parọ́. Àwọn youth tó bá kàwé tán, kọ́tì ẹ̀ tó kàwé ọ̀hún tán náà, wọ́n strike. Kọ́ọ̀sì yẹ kó fọdún 4 ṣe, torí pé wọ́n strike, wọ́n fọdún 6 ṣe. Bẹ́ẹ̀ ni, owó onírú, owó elépo, owó eníyọ̀, owó gbọ́múlé láńtà,
owó gbédìlé ṣèdì, owó alájẹmásùn tí àwọn lọ ń gbà káàkiri. Wọ́n á parí ẹ̀ lọ́dún 4. Tó bá tún parí ẹ̀ tán, kò tún ṣiṣẹ́ tó máa ṣe. Ọmọ mi, ọmọ 40 years mi, ó sì wà lábẹ́ ìyẹ́ ló sì ń bọ̀. Ọmọ tó yẹ kó ti máa ṣe jẹ fún ìyá. Gbogbo àwọn obìnrin wa hookups lọ ṣe káàkiri. Àwọn ọkùnrin wa wọ́n ṣe yahoo yahoo, wọ́n mu drug. Ẹ wá ní ìyàwó ní jẹ́yìn. World Bank sọ pé tí ọdún yìí bá fi parí, tẹ́ bá ṣì wà nínú Nàìjíríà, pé 139 níṣẹ́ máa mú ní Nàìjíríà, níṣẹ́ máa mú òun nìyẹn 139. Ẹjọ́ tó lọ tí bàbá Jágá bá tún wá lọ ní 2027 ńkọ́, Ọlọ́run ò ní gbà fún, kì í ṣe tí kì í ṣe tàwọn, Ọlọ́run ò ní gbà fún, ọ̀nà ara lọ́lọ́run máa fi ṣe tílẹ̀ Yorùbá máa fi bọ́ sí. Tó bá tún wá lọ ní 2027 ńkọ́, àbí mélòó ló máa dì? 250 million ní gbogbo wa ní Nàìjíríà, á wá jẹ́ 200 million ní gbogbo ẹ̀yìn, á wá jẹ́ pé èèyàn 50 million péré ló ń gbádùn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ dìde, ẹ jẹ́ dìde, ẹ dìde o. Ṣẹ́rí, àwọn tí wọ́n ń da ìlú ìrú, àwọn tí wọn ò fẹ́ kẹ́ gbádùn, tó ń fìyà jẹ yín ní Nàìjíríà, àwọn politician wa number 1. Mo ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ program tí mo ṣe last. Politician wa, ọ̀tá wa làwọn politician, ọ̀tá wa pátápátá, wọn ò nífẹ̀ẹ́ wa rárá. Ẹni tí ó bá dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn máa ń jìnnà sí ni. Wàláì, wọ́n ní ẹni tó bá ní ká má jẹun, a máa ń kọ títí ẹ̀ mọ́ka ni. Àwọn politician wa, èmi èwo yẹ ká ṣe anyway, okay. Àwọn religious leader wa, ọ̀tá wa ni. Kì í ṣe gbogbo wọn o, kì í ṣe gbogbo. Ẹ káàbọ̀ mà, Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ káàbọ̀ mà. Àwọn religious leader wa, kì í ṣe gbogbo wọn o, ọ̀tá wa ni wọ́n. Kì í ṣe gbogbo, ṣe rí bí 70% nínú gbogbo àwọn religious leader wa, ọ̀tá wa ni wọ́n. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Wọn ò dá, wọ́n kàn fi I'm a man of God, I'm a woman of God, I'm a man of God. Èèyàn Ọlọ́run, ọmọ kìíní kan ni mí, wọ́n fi ń bojú ni. Àwọn lọ́wọ́ sì jù. Ṣé rí ẹni tí ò man of God gangan pàápàá, ìwà táwọn religious leader míì ń wù, kò bójú mu. Ẹni tí ò man of God gan máa níbẹ̀rù Ọlọ́run, kò ní lè wu ìwà yẹn. Ṣùgbọ́n torí pé wọ́n ti fi man of God, wọ́n ti fi cover ojú yẹn. Most of our pastor mi wàláì, tí ọmọge títí sí 100 bá wà nínú ṣọ́ọ̀ṣì wọn, wọ́n ti bá 99 sùn tán. Ọlọ́run, wọ́n dẹ̀ máa fi man of God lọ́ọ́ máa fi parọ́. Tẹ́ bá wọ ṣọ́ọ̀ṣì mi báyìí, tẹ́ bá lọ wọ abẹ́ ọ́tà wọn, tẹ́ bá rí bẹ̀ wàláì, ẹni délé sọ ni. Bẹ́ẹ̀ ni, ìkà ni wọ́n o. Àwọn man of God Nàìjíríà yẹn, kì í ṣe gbogbo wọn o, ṣùgbọ́n 70% nínú wọn, anointing ara wọn ti gbẹ, anointing ara wọn ti dànù yáǹsì. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Wọn ò rí nǹkan kan báyìí lójú wọn ṣe. Wọ́n dẹ̀ fi man of God yẹn, wọ́n fi ń kó wa lómi ọbẹ̀ jẹ. Bẹ́ẹ̀ ni, màá fi religious leader kan wọ̀nyí, ohun tó ṣe fún bọ̀bọ̀ kan, ohun tó ṣe fún bọ̀bọ̀ kan, ó dẹ̀ ṣe báyìí tó jẹ́ pé ó fojú wọn báyìí wípé nǹkan báyìí ni máa yìí ṣe o, man of God ni o, man of God ńlá ni o, ó fojú wọn yìí pé nǹkan báyìí ló ṣe fún ẹni yìí. Ṣùgbọ́n nígbà tí owó ti jàrá bù wọn, ó ti jàrábà wọn ní Nàìjíríà yẹn. Àwọn agbófinró torí pé ó ti gbówó fún àwọn agbófinró dẹ̀ fẹ́ pa mọ́lẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ pa mọ́lẹ̀. Nàìjíríà ò lè dá mọ́. Àfi tá bá kàn para wa, tá bá kàn tọra wa. Ṣé rí àwọn leaders and elders, àwọn leaders, àwọn politicians wa, torí pé olè ojú òkòrò bá ń bá mú ni mo yó ni wọ́n, ohun ti tara wọn nìkan ló bá lọ. So wọn ò kí ẹ̀ nípa wa, ẹnu wọn ò ká wa, wọn ò wà organize, wọn ò lè coordinate gbogbo wa. A ti pọ̀jù fún wọn, Nàìjíríà ti pọ̀jù fún wọn, ó ti tóbi jù fún wọn torí pé kò sọ́pọlọ lórí wọn. Ọpọlọ kan mú gbó, kan wù orí burúkú ló wà lórí wọn, kò sọ́pọlọ tó lè fi to ìlú lórí wọn. Torí ẹ̀ náà la ṣe sọ pé ká máa lọ, a ti pọ̀jù. Wọn ò lè ṣèjọba lórí wa. Kó ní kálukú ká dúró lórí ẹgbẹ́ kékeré wa, ká lè kojú wa lè kára wa, kẹnu wa lè kọ ara wa torí pé àwọn eléyìí ò nà ọpọlọ. Ìmí ò ní certificate nínú wọn, ìmí ò lọ sí school, wọ́n lọ 80% náà politician wọ́n lọ forge certificate ni. Wọn ò lọ sí school, igbó lọ mú, kò sọ́pọlọ kankan lórí wọn. Ẹ wá wò, ṣe má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ẹ wá wo bọ̀bọ̀ yẹn, ohun tó ṣe fún bọ̀bọ̀ yẹn. It's well brings you. Nigeria happened to you. Cross River State happened to you. Ecom too happened to you. My name is Ernest Onyeka. I'm from Anambra State. So the person whose picture is on the screen there is Prince Phil Ikenna. He's my elder brother. So we reside in Ecom in Cross River State.
That's where we reside. So on the 4th of September 2023, this my elder brother went to cut his hair. That was on Saturday. He went to cut his hair. And that was the last time we saw my brother alive. So preparing for church on Sunday, we didn't see my brother. We were not staying in the same house. So we didn't see him in church on Sunday. So Momsi was curious because Prince is a guy that will not miss church for anything. We are there Redeemed Christian Church of God. So before church service was over, my mom has gone to his own place to ask about him. When she got there, the neighbors were like, Prince, you no sleep for house. So, the mom became very curious. Prince, you no sleep for house. She came back to church. She told us. So after service, we went to the police station, Econ police station, to make a report that. So when we got there and made the report, they were like, we should wait for 24 hours. And we said, okay, that means we're coming back the next day, Monday. On Monday before 12 o'clock, by 11 so, my dad received a call that he should come to Grassfield and identify one corpse. So my dad alerted me, my dad and my other brother, we left without trying to hide it from my mom. So when we got to Grassfield, hold and behold, that's my brother corpse lying on the floor with 3 bullet wounds on the head. That's the video of his corpse there. Blood everywhere. What would have happened? His car was snatched from him. He's using a Lexus 350 Jeep. Yes, that's the car. The car was snatched from him. Everywhere was going into chaos. Everybody was surprised. What would have happened? What would have gone wrong? We came back home trying to hide it from my mom, but mom said mother, she already knew. So while in the midst of all this, so I went to his house to check off on some of his documents, maybe the insurance or something. So when I got to his house, as God will have it, I saw a tracking company of the car and the phone number. So I called the tracking company. I explained to the guy what happened. And the guy was like, let me give him 30 minutes to get back to me. Yeah. So less than 30 minutes and the guy called me, said he has tracked the car is in Lagos. So I was like, no, Baba, this thing happened in Ijoba, Cross River State. Less than how many hours? The car cannot be in Lagos. The guy said, yes, if we doubt, more come Lagos. That the device is showing him Lagos. That was that evening, me and one of my uncles, we sojourned to Lagos. We arrived in Lagos the next day. So I called this guy, the tracker guy. I said, Baba, we're in Lagos. So he said, okay, we told me where I'll meet him. So we met up with him. That's why the guy took me to where my brother car is. The car was in the Panabida shop. They changed the color of the car. They that's the picture of the car. He starts the state we met the car. So we're changing everything. We alerted the police in Meron police station. Lagos. Thank you so much. So one Inspector Mata and her team followed us to the Panabida shop. When we got to the Panabida shop, they arrested the Panabida. The Panabida said, I walk in the door. So it was one pastor that gave him the car. One pastor, Peter Uchenna, that gave him the car. That's the picture of the pastor there. So the police told him how to call the pastor. So he called the pastor came. Police arrested the pastor. We went down to Meron police station. So when we got to the police station, they asked the pastor, who gave you this car? The pastor said the car and a car gift from one of the church members for Lagos here. And they were like, car gift. Okay, call the member of the member. The pastor was like, they collect plenty car gift to him. He cannot remember which of the member gave him this car. The Inspector Mata said was like, even if you be president of Nigeria, they give you car gifts. You go remember who give you the car. The guy said he cannot remember. And they were like, the owner of this car was shot in Ikom, Cross River State. This Pastor Peter, which picture on the screen, said he has not been to Ikom, Cross River State before all his life. He said, okay. They invited the wife. The wife got to the police station. In our present, they were like asking the wife, say, on the 4th of September, where your husband did? The wife was like, my husband he come to go preach. Now what my husband tell me? When the two stories did not add up, so my uncle went to Pansi, Lagos. Reported the matter there. The commissioner of police then, one Mr. Abiodun, now alerted Meron police that they should bring the matter back bring the man to Pansi.
Thank you, Baba. So when they brought the man to Panti on interrogation, the man now said yes. That on the 4th of September, actually he was in Econ. One pastor, Kingsley, this man on the screen, invited him for a program. Then after the program, him, this pastor, Kingsley, and 2 other guys accosted my brother. Now he was there when my brother was killed, but not being killed. He called this guy, he said Elvis in Tui, this Elvis, which pictures on the screen. He said it was this Elvis that shot my brother with one other guy he called Barry. He said it was this Elvis that shot him, this Elvis that shot my brother. Then they gave him the car to take to Lagos. And he was the one that drove the car from Ecom to Lagos that night. So after all said and done, the commissioner of police said the matter should be brought back to Cross River State for trials. So Zone 6, Calabar was alerted. Then one DSP, EB, Dennis, came down, brought the man from Lagos to Cross River State. We got to Cross River State. The police demanded that the operation should be done on my brother corpse. The 3 bullets should be removed and given to them and all that, of which she did. That's the picture of where they did the operation, where they removed the bullets. That's the picture where they shot him 3 bullets. So we did the operation. We got to Cross River State. This Inspector Dennis was like, this one a small case, since we have gotten the pastor, other people will be brought back to book. After we came back to Cross River State, this matter was charged to court. We got to the court, the matter was charged to pastor to say pé night vigil. Àwọn pastor ẹgbẹ́ wọn lọ jalè, wọ́n pa ọmọ lọ́mọ, wọ́n lọ jí mọ́tò. Tẹ́ bá dé rí very handsome man tó ń fi ẹ̀sìn. Kẹ́ lè mọ̀ pé àwọn politician wa, àwọn religious leader wa, àwọn ọba kì í ṣe gbogbo wọn o. Àwọn ọba, àwọn ọ̀tá wa ni wọ́n ní Nàìjíríà. Wọn ò nífẹ̀ẹ́ wọn di pastor. Tó wọ́n máa fi ẹ̀sìn, I'm a man of God, I'm a man of God. Ìhun tó dẹ̀ ń ṣe ní abẹ́lé. Ẹni tí ò man of God gan kò lè ṣe. We got to court, and it was Judge Eshua Ewa that was presiding over the matter. This Judge Eshua Ewa. We got to the court after the first hearing, the second hearing, and the third hearing. They set a date for the third hearing. Before that set date, they called our lawyer that there is a change of date. And the lawyer was like, change of date. 2 days before court, they are giving me change of date notice that it's impromptu, he cannot make it. Before that change of dates issue, that's how this Judge Eshua Ewa released this Pastor Peter Uchenna and one other pastor that was caught with him on health ground. You see, the pastor was not feeling fine. That's why they discharged the pastor on health ground. That's a week they discharged this pastor. I sent someone to his church in Lagos. That's the video recipe from there. That was the church preaching. That's the video. That's the church preaching. This man claiming that it was on health ground. Since then, it has been from one story to another. One time they said the judge went for 6 months leave. This Judge Eshua Ewa was the one that released Uchenna Peters on health ground. Say they bail him on health ground. It's been over 2 years now. We'll not be able to get justice on this case. Hey, Larry, Nigeria. Please, we are writing to everybody to know what happened to Princeville and how this case has been going. We are calling on Nigeria government. We are calling on Cross River State, the governor of Cross River State, Professor Passing through. We are calling on Cross River State government to look at what happened in Cross River State, and judiciary in Cross River State are not giving us justice. We are calling on the Attorney General of Cross River State, Mr. Charles. This is what happened in Cross River State. And Cross River State judiciary have not given us justice. We are calling on the Chief Justice of Cross River State, my Lordship, Akon. This is what happened in Cross River State. This is what happened in your state. And we have not been able to get justice. Over 2 years now, and this man is working freely. This help is in Tui. The pictures on the screen. He's working freely. His family is in Cross River there. They are working freely. And these are people that murdered my brother, and the court let them go on, say, health ground. Since then, we have not been able to get justice. Please, Cross River State government, we are calling on Cross River State government. We need justice for Princeville. We need justice for Princeville. Attorney General of the state, Chief Justice of the state, Cross River State governor, we need justice for Princeville. We need justice for my brother.
Yes, today it might be Prince Will, tomorrow it could be anybody. These men are parading themselves as pastors and they are killers. Yeah, they are killers. We need justice for Prince Will. Cherry, tẹ́ bá ní kò kàn mí, ó lè kẹ́ni tó máa kàn yín. Oyè tó kára àwo ni, ó lè kára ẹdẹ níjọ́ kan. Nàìjíríà kò lè ṣe sóréró kankan fún wa torí ẹ̀ náà la ṣe sọ yí pé kẹjẹ́ kó ní kálukú máa lọ. Pásítọ̀ nìyẹn fa o, pásítọ̀ sọ fún ìyàwó ẹ̀ wípé òun lọ sí night vigil. Ọ̀pọ̀ òun àtàwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n dẹ̀ lọ jalè lóru ni, wọ́n pa ọmọ lọ́mọ. Wọ́n pa wọ́n gbé mọ́tò ẹ̀ lọ. Ọlọ́run ló ní kí mọ́tò yẹn kó ní tracking nínú. Ibi tó ti ra mọ́tò yẹn ló ti lọ track ẹ̀, ló wá rí pé mọ́tò yẹn wà l'Ékòó, ó wà ní Lagos. Bó ṣe wá débi tó máa wá dé báyìí, wọ́n ti ń change gbogbo everything nínú mọ́tò yẹn. Wọ́n ti ń change lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe jí gbé, wọ́n ti ń change. Pastor dẹ̀ nìyẹn o. Ẹ wo bí ṣọ́ọ̀ṣì ẹ̀ bó ṣe kún. A ní wọn ò dáa. Àwọn politician wọn ò dáa, wọn ò nífẹ̀ẹ́ wa. Àwọn pastor, religious leader wọn ò dáa, wọn ò nífẹ̀ẹ́ wa. Àwọn ọba kọ̀ọ̀kan kò ń ṣe gbogbo wọn náà, wọn ò dáa, wọn ò nífẹ̀ẹ́ wa. Torí pé tó bá yẹ pé àwọn ọba dá ni, ẹ wo bó ṣe ń pa wá táwọn ọba ò sọ nǹkan kan, tí ara ò ta wọn, tó ń ṣe bíi pé bóyá àwọn rí wa. Ṣé bó sọ pé ọba bá lórí ohun gbogbo ni? Wọn ò dáa, àwọn olówó wa wọn ò dáa, wọn ò nífẹ̀ẹ́ wa torí pé sísà mi Olúwatóyìn Deborah ẹ káàbọ̀, ẹ ṣé gan. Wọn ò dáa. Bámbám ni mo yó lọ́rọ̀ wọn ò mọ̀ pé bí ń pa ọmọ ẹlòmíì. Bàbá Jágá ẹ kàn fi tipá lé kó tí ò lè ní. Wàláì ẹ kàn fi tipá lé kó tí ò lè ní Bàbá Jágá. Bàbá Jágá ẹ lè ní kíní yìí ṣe. Wọn Fúlàní ò lè jẹ́ kẹ́ ṣe. Nàìjíríà ò ń ṣe fún wọn Yorùbá. Bàbá Jágá ohun tẹ́ lè ṣe fún wa náà ni wípé kẹjẹ́ ká máa lọ. Tẹ́ bá tiẹ̀ ṣe direct, ẹ ṣe indirect bákan ká máa lọ. Torí pé Bàbá Jágá ẹ sọ pé ẹ fẹ́ tún ṣe. Bàbá Jágá kò sí ẹ lè rí tún ṣe. Ṣé rí tẹ́ bá tẹ̀ wá pàpà sọ pé ṣe díẹ̀ níbẹ̀ bóyá nínú 100% ẹ ṣe 10% níbẹ̀, tẹ́ ẹ bá tún lọ ẹranko bí ọ̀bọ làwọn Fúlàní yìí. Ẹ wà tìgbà tí ìjọba ti wà lọ́wọ́ wọn, kí ló ṣe? Wọ́n kàn bà Nàìjíríà jẹ́ nìyẹn. Ẹ fẹ́ gboríyìn tọ́lọ́run fún yín Bàbá Jágá. Ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá, even kó tẹ̀ jẹ́ pé ilẹ̀ máa kọ́ ṣe first president Yorùbá land. Ó pè wá torí pé ẹ believe pé smart. Okay, ẹ máa rò bí pé smart. But smartness yín yẹn ẹ wá lò kẹ́ fi ṣe first president Yorùbá. Nàìjíríà ò lè dá mọ́. Ẹ wo ọmọ ọlọ́mọ, wọ́n kàn dá Ọlọ́run má jẹ́ àfojúsùn kan ọmọ, má jẹ́ àmọ́ sàárè ọmọ, má jẹ́ àríbànújẹ́ lórí ọmọ. Wọ́n kàn dá ìyá yẹn, wọ́n dá sí wàhálà ni, wọ́n dá sí ógọ̀dù ni. Ọmọ ọlọ́mọ tó jáde lọ, tí ó tó Ọlọ́run má jẹ́ jáde ní kú lọ́wọ́. Pásítọ̀ ní fa o, pásítọ̀ ṣé ní táwọn pásítọ̀ míì ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ ọjọ́ ìní yìí. Ohun táwọn pásítọ̀ ń ṣe ní Nàìjíríà yẹn ẹni tí ò pásítọ̀ gan ò lè ṣe. Ọlọ́run Ẹlẹ́dàá gbọ́ torí pé wọ́n fi ní pásítọ̀ pé àwọn ní pásítọ̀, wọ́n fi ń ṣe cover up ni. Bẹ́ẹ̀ ni pé ní suspect wọn pé bóyá àwọn ló ń hùwà tí ò dáa. Ẹni tí ò jẹ́ pásítọ̀ gan tó jẹ́ pé tí ò tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì rárá, tí ò lọ mọ́ṣáláṣí, tí ò tiẹ̀ lẹ́sìn kankan rárá, ó sì máa ń níbẹ̀rù Ọlọ́run pé kí ni yìí ti bá ṣe ṣọ́lọ́run ò ní bínú ni. Kò ń ṣe ẹ̀sìn kankan but ó sì máa ń níbẹ̀rù Ọlọ́run pé kò máa dá kí n ṣe kíní, ẹ̀rí ọkàn guilty conscience sì máa ṣe. Ṣùgbọ́n àwọn pásítọ̀ yìí wọ́n ti believe pé kò sí nǹkan kan pé lẹ́yìn àwọn gangan ti sọra wọn gbọ́dọ̀ lọ́hùn. Pásítọ̀ nìyẹn ò very handsome man. Òbí ṣọ̀ṣì ẹ̀ bó ṣe kún. Ẹ wá sọ pé Nàìjíríà máa da, àwọn jọ́ọ̀jì, àwọn ọlọ́pàá gbogbo tún ti gbà bọ̀dẹ̀. Owó lẹ́yìn owó kí ló tún kù? Owó ti jàrábà wọn lórí ilẹ̀-ẹja ti ń bàjẹ́. Kí lẹ fẹ́ gbà tẹ́ pé àwọn olórí wa náà olè owó ló bá àwọn náà débẹ̀, kò sí nǹkan kan lẹ́yìn owó ni. Bẹ́ẹ̀ ni amúkùn ẹrù ẹwọ ó nísàlẹ̀ lẹ́wọ̀n ẹ̀wò òkè. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè ti ń bàjẹ́, owó ti bà tilẹ̀ ayé gbogbo wọn jẹ́. Gbogbo àwọn politician wa, gbogbo àwọn olówó wa, àwọn lọ́rọ̀ wa, gbogbo àwọn gbọ́n pátápátá wọn fi Nàìjíríà ṣe cover up ni. Abẹ́ Nàìjíríà lọ sá sí. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n tá bá gba òmìnira wa, tá bá gba ilẹ̀ Yorùbá wa, wọn ò bí gbogbo wọn dá pátápátá. Ojú wa máa kára wa. Bóyá 60 million tó pè wá níwá, bóyá 80 million náà dẹ̀ níwá o, tí o gba pátápátá ojú wa máa kára wa. Ṣé bí ìlú kan ni mo wà báyìí ní ìsìn? Wọ́n ní ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀, kò sófin ní Nàìjíríà. Òfin tó wà wọn ò mú lò. So ohun tó bá ṣe, tó bá ti lówó lọ́wọ́, ó ti lọ nìyẹn níbo. Ṣùgbọ́n nínú ìlú tí mo wà yìí, tó o bá dáràn, tó bá bìlí pé wọn ò lè mú ẹ, wàláhì sùúrù tó nájọ́ ni, wọ́n á padà mú ẹni. Kò sí bóyá fẹ́ ṣe ọmọ padà mú ẹni. Ìlú tó wọ́ọ̀kì nìyẹn náà. Nàìjíríà ẹ̀yin ọmọ ẹ̀yin tẹ́ ṣe pé wọ́n Nàìjíríà yín ni mò ń bá wí o. Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ o. Nàìjíríà máa happen sí yín níjọ́ kan o. Gbogbo yín máa jẹ breakfast yín o. Gbogbo yín máa jẹ breakfast yín tẹ́bà ètè kú nínú Nàìjíríà. Torí pé bí Nàìjíríà ṣe ń lọ yìí, Nàìjíríà ò lè so èso rere kankan fún mẹ̀kúnnù. Wàláì Nàìjíríà ò lè so èso rere kankan fún mẹ̀kúnnù.
wọ́n á kàn máa fọwọ́ lágbá yín lójú ni bẹ́ẹ̀ ni wọ́n á máa oppress yín ni bẹ́ẹ̀ ni àfi kó ní kálukú máa lọ o àfi kó ní kálukú máa lọ kójú àtẹnuwa kó kára wa á ti pọ̀ jù Nigeria government wọn ò lè coordinate wa wọn ò lè control wa wọn ò ní brain wọn ò ní ọgbọ́n kò sí ọpọlọ kankan lórí wọn tó máa fi ṣe torí pé ìmí nínú wọn gan kàwé wọn lọ ń fọ̀dí certificate ni wọn mọ nǹkan tó ń ṣe owó ni wọn bá lọ kọ́ lọ kówó jẹ ni so àwa fúnra la máa gbára wa sílẹ̀ bàbá Awólọ́wọ̀ náà dẹ̀ ti sọ àsọtẹ́lẹ̀ ni ó ní tó bá tásìkò ó ní àwa la máa gbára wa sílẹ̀ èmi dẹ̀ believe pásìkò náà ti ń tó báyìí ní ìsìn o àsìkò náà ti ń tó báyìí ní ìsìn o ẹlẹ́rùdẹ̀ ló máa kọ́kọ́ gbẹ̀rù ẹ̀ níbi tó ti wúwo ẹ wo British ò lè wá gbà wá sílẹ̀ torí pé kòkòrò tẹ́ ń jẹ́ ẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà àwọn náà lọ ń ṣe amọ́niṣe ni wọ́n àfàìmọ́niṣe aṣenibánidárò ni wọ́n Amẹ́ríkà ò lè gbà wá sílẹ̀ torí àwọn náà ń jẹ nínú ọrọ̀ ajé wa àwa fún ara la máa gbára wa sílẹ̀ ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbẹ̀rù ẹ̀ níbi tó ti wúwo nígbà tó bá rí pé àwa fún ara wa àti dúró tán gbogbo ọ̀nà kò sẹ́ni tó ní monopoly bá ṣe lè gbàwé ọ̀nà tó ní kálukú bá mọ̀ tí gbogbo atabatẹnu wa bá kò tí kì í ṣe wípé àwa kan ń gbé sókè àwọn kan ń fà wá sílẹ̀ tí ẹnu gbogbo wa bá kò a lè ṣe é àwa gógó níjọba mẹ̀kúnnù gógó níjọba kì í ṣe àwọn olórí kórí tó wà ń bẹ yẹn àwa gógó níjọba àwa fún ara wa ẹ wo destiny wa wọ ara wa ló wà o àwa fún ara la máa gba ara wa sílẹ̀ o torí àwọn pípù ìwọ̀n ọ̀ràn wa wọn ò rí wa wọn ò tiẹ̀ mọ̀ pa ń sọ̀rọ̀ bámúbámú ni mo yó lọ́rọ̀ wọn ò mọ̀ pé bí ń pa mẹ̀kúnnù o tó bá ti yẹ̀ lẹ́yìn àwọn ìyàwó wọn ọmọ wọn ṣẹ̀ṣẹ̀ rí bàbá Jàgá yẹn gbogbo àwọn tó jẹ́ kábínẹ̀tì ó gba tó ń ṣèjọba papọ̀ àtàwọn ọ̀gá àwọn ọlọ́pàá ọ̀gá mi ọ̀gá DSS ọ̀gá George gbogbo wọn ló ti rà ó ti fowó dí wọn lẹ́nu débi pé ohun tí bá ṣe àṣegbé ni bàbá Jàgá tó bá ń fẹ́ nǹkan ó lè ná last ẹ̀ lórí nǹkan òun pé ẹ̀yin bá fowó dí yín lẹ́nu wọ́n dẹ̀ sọ pé tí ẹnu bá jẹ ó ní tẹnu bá jẹ ojú àti so gbogbo àwọn tó wá ti fún lówó yẹn ṣe é mọ̀ pé wọn ò ní lè sọ̀rọ̀ títí mọ́ àwọn ọba wa náà kì í ṣe gbogbo wọn kì í ṣe ogun àwọn kọ̀ọ̀kan nínú wọn títí mọ́ àwọn ọba wa náà tó ti gbé Ghana must gbowó fún wọn tó ti tálàtì ti dún lórí fóònù wọn tó ti fún wọn ní dọ́là ẹni bá ti jẹ dòdò wọn ò ní lè sòdodo mọ́ so àwọn fún ara la máa jẹ́ kọ́ mọ̀ wípé ìyà yìí tó gẹ́ ẹ̀yẹ gbọ́ World Bank sọ pé tó bá máa fi di ìparí ọdún yìí pé 139 Nigerians ni ebi máa pa lọ́mọ wà nínú ìṣẹ́ lọ́mọ wà nínú poverty bẹ́ẹ̀ ni pé kọ́dún yìí tó parí 139 million mo ti kà ní ìsìngbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ program World Bank ló sọ bẹ́ẹ̀ tí bàbá Jàgá jáde àwọn gọ́ọ̀mẹ̀ntì bàbá Jàgá Nigeria government of terrorists àwọn bàbá Jàgá tó jáde tó sọ pé irọ́ ni World Bank ń pa ṣebí wọ́n wá ọ̀dọ̀ World Bank lọ sí lọ yáwó ṣé wọn ò ní mọ̀ ní ọmọ nǹkan tó ń sọ náà ọ̀dọ̀ World Bank lọ sí lọ fi wá yáwó àti IMF wọ́n ní tó bá máa fi di ọdún yìí tọ́dún yìí bá máa fi parẹ́ pé 139 million ọmọ Nigerians ló máa wà nínú poverty mélòó ń gbogbo wa wọ́n ní 250 million ni wá ẹyọ 139 million ó nínú 250 million mélòó wá làwọn tó náwó lọ́wọ́ ẹ jẹ́ á máa lọ o òun dẹ̀ ní yẹn ní ìsìn ẹ̀tún ìsẹ́ pé bàbá Jàgá for 27 bàbá Jàgá for 27 ok tó bá máa tún wá ṣe 27 yẹn wọ́n ní tọ́dún yìí bá máa fi parí 139 million ọmọ Nàìjíríà ló máa wà nínú ìṣẹ́ máa ń mú lẹ́wù tó bá máa tún fi lọ sí 2027 yẹn kọ́ gbogbo tó bá máa fi kó bàbá Jàgá tó kúrò that means kó máa di 200 million ọmọ Nàìjíríà níṣẹ́ mú nìyẹn ẹ̀yin rán mi ẹ dìde tí ọba wa láyé ó máa ń nísinmi ni òmìnira dùn òmìnira dà òmìnira ò ń ṣe Christmas gift ẹ̀yin ò lè gbòmìnira nírọ̀rùn gbogbo ọ̀nà tá a bá lè fi gbòmìnira ìtẹ́nu wa bá kò tí mú àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n lo divider and rule fún wa wàláì tí ẹnu wa kò mẹ́kúnnù ló nílùú wọn bí wọn dà mélòó ni gbogbo àwọn tó ń disturb wa ìbọn pàápàá mélòó ni gbogbo àwọn politician wa mélòó ni wọ́n wàláì wọn wọ 20 million níbo wọ́n fẹ́ jí ni wọn ò tó 10 million sí 250 million ok wọ́n ní 250 million ní gbogbo wa ẹ wá yọ 10 million gbogbo àwọn politician pátápátá ẹ yọ kù nínú 240 million tó kù wọ́n fẹ́ orí wọn burú ni sórí wọn burú lọ́rùn wọn ni ẹ má jẹ́ kó fi fear sí wa lọ́kàn ẹ má jẹ́ kó lo divider and rules fún wa ẹ má jẹ́ kó sọ yìí kó ṣe níṣe pé ọmọ náà là ń rán síná kó má jẹ́ pé báwa kan ṣe ń gbé sókè ẹ̀yin kan máa gbé wá sísàlẹ̀ òmìnira dùn òmìnira ìyà ó ń ṣe ṣàwámà lẹ́nu ìyà ò dùn lẹ́nu bí omi ọbẹ̀ ṣé bí ìlú kan la wà yìí tó ń gbádùn kò síṣẹ́ ní Nàìjíríà àwọn youth wa wọn gbogbo wọn most of them wọn mú gbó ni àwọn hookups ti pọ̀ jù wọ́n ń gé orí àwọn ọmọ ọlọ́mọ wọn fi ń ṣe owó inú ìlú yìí tí ò bá níṣẹ́ ìjọba máa fún ẹ ní owó oúnjẹ ní every Thursday ó ti máa rí owó lákàntì ìjọba máa fún ẹ lówó oúnjẹ
wọ́n á tún wá bẹ́ẹ̀ wá iṣẹ́ tó bá fẹ́ ṣiṣẹ́ àfi tó bá fẹ́ ṣiṣẹ́ ni iṣẹ́ wà. Iṣẹ́ wo ló wà ní Nàìjíríà? Ìgbà tí bàbá Jàgá ti dé ó ti fi táàsì lé gbogbo àwọn company tó wà níbẹ̀ lọ, gbogbo wọn ti lọ, most of them wọ́n ti lọ, àwọn míì ò wà torí pé ìlú tí ò bá sí security, tí kò bá sí security ńbẹ̀, ta ló máa company wo ló máa fẹ́ wá ṣe business ńbẹ̀? Àwọn èrò ìgbó bí àwọn gbogbo àgbáyé tí wọ́n di ní wọ́n mọ̀ pé àwọn Fúlàní on terrorize wa ní Nàìjíríà ni. Wọ́n mọ̀ àwọn company mi ò lè wá síbẹ̀, àwọn tó wà níbẹ̀ náà wọ́n fi táàsì lé wọn lọ ni. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ dìde ẹjẹ́ agbára wa kúrò nínú oko ẹrú. Oko ẹrú lẹ̀ ń gbé, oko ẹrú lẹ̀ wà, oko ẹrú ní Nàìjíríà. Ọmọ Yorùbá ẹjẹ́ agbára wa, oko ẹrú ni. Ẹ jẹ́ kí wọ́n fi oríṣiríṣi ọ̀rọ̀ burúkú ohun ẹ̀rín Ọlọ́run. Àti kẹran mérò, wàláhì àti kẹran mérò ní Nàìjíríà. Ọlọ́run ọba, iṣẹ́ ló dàbí pé kí n ní agbára kan. Ọlọ́run ṣá, ó máa ń dùn mí ni torí ẹ̀ mo ṣe jáde. Ó máa ń dùn mí ni bó ṣe ń fìyà jẹ àwọn ọ̀ràn mi. Ṣé dèrè àwọn bàbá wa yìí, bàbá mi dẹ̀ máa ń fẹ́ sọ̀rọ̀ sí wọn mọ́, mi máa ń fẹ́ bu wọn mọ́. Ọlọ́run, mo fẹ́ di born again, mo fẹ́ máa ṣe ọmọ dáadáa Ọlọ́run, ṣùgbọ́n bó ṣe máa ń kà mí lára àwọn nǹkan tó ń ṣe, ó máa ń dàbí pé kí n máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ sí wọn ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ìkà làwọn àgbààgbà tá náà níyì o, àwọn politician wa, àwọn ọba wa, not all of them, most of them ṣá, àwọn religious leader wa, àwọn politician wa, àwọn leaders and elders wa, àwọn Afẹ́nifẹ́bi bí tó ń pera wọn láfẹ́nifẹ́re, àwọn YC Yorùbá Council of Elder, ìkà ní gbogbo wọn o. Ibi tẹ́ ti máa mọ̀ pé kà náà ní pé wọ́n mọ̀ ìpọ́n pa wá, wọ́n jí wa gbé, wọ́n sọ kankan. Èwo lẹ rí kó jáde nínú wọn? Even bàbá Jàgá tó jẹ́ president, èwo lẹ rí kó jáde wípé wọ́n pa ọmọ Yorùbá nínú wọn? Wọ́n pa ní ìgbà níjọ́ kìnnà náà nígbà tí wọ́n pa àwọn Fúlàní. Ṣé bí Buhari wá síbàdàn, ó wá síbàdàn pé oko tó wá wọ̀n gọ́vnà tó wà bẹ́ẹ̀ gbà yẹn pé kọ́ stop ẹ̀, kọ́ má pa Fúlàní. Bàbá Jàgá ò jáde, ṣùgbọ́n gbà tí wọ́n lọ pa àwọn Fúlàní ní Ìròmí, àwọn 16 Fúlàní ní Ìròmí, tó sọ pé àwọn hunt láti north, wọ́n hunt wá sí Ìròmí. Bàbá Jàgá jáde náà, ó ní kó máa wá àwọn tó wà àwọn ọmọ Yorùbá tó pa wọ́n, ó ní kó máa wá àwọn káàkiri. Bó ṣe pa wọ́n ní Òkè Ọdẹ, tó lọ pa wọ́n ní Baba Ńlá, tó pa wọ́n ní Kogi, tó pa wọ́n lẹ́gbẹ̀ẹ́, tó pa wọ́n ní Oǹdó, tó pa wọ́n káàkiri. Ṣé Bàbá Jàgá jáde ni? Bàbá Jàgá ò jáde, wọn ò nífẹ̀ẹ́ wa. Bàbá Jàgá ò nífẹ̀ẹ́ wa, kò láìkí Bàbá Jàgá ò torí títí yín lọ. Gbogbo èyí tẹ̀sẹ̀ pé Bàbá Jàgá for 2027 kò torí títí yín lọ. Ìyálẹ̀ tún fẹ́ lọ jẹ ìyẹ́lẹ̀ kejì tí Bàbá Jàgá bá tún lọ sí 2027. Bàbá Jàgá ò nífẹ̀ẹ́ yín. Ẹ wò ó, ńgbà tí wọ́n pa ọmọ bàbá Fáṣọ̀rántì, kí ni Bàbá Jàgá sọ? Tí ó gbọ́ ẹyọ ẹgbẹ́ ọba ayé mọ̀ pé àwọn Fúlàní ló pa o. Bàbá Jàgá sọ pé where are the cows? Nǹkan tó ń sọ fún wa nìyẹn, ohun tẹ́ máa fi mọ̀ nìyẹn. Tó bá sọ pé ọjà jó ní north, Bàbá Jàgá mú owó àrù lọ síbẹ̀. Tí ọjà bá jó ní ilẹ̀ Lagos ní west, Bàbá Jàgá máa ṣe bí pé bóyá òun ò rí, tẹ́ bá fi mọ̀ pé Bàbá Jàgá ò nífẹ̀ẹ́ wa nílẹ̀ Yorùbá, kò ti torí tiwa lọ. Bàbá Jàgá tó dẹ̀ wà ń bẹ̀ náà, wọ́n kọ script fún Bàbá Jàgá ni. Bàbá Jàgá kọ́ ló ń rùlù wa, script ni Bàbá Jàgá ń lò, àwọn Fúlàní ló ń rùlù wa, àwọn first citizen nìyẹn, wọn ò recognize wa. Bẹ́ẹ̀ ni Bàbá Jàgá kàn lọ síbẹ̀ láti lọ máa kí rẹ́gísítà ní kò torí tiwa lọ, kó dẹ̀ lọ kówó ẹ̀rí ni. Oṣooṣù ni Bàbá Jàgá lọ ń yáwó, tí ò bá yáwó ní World Bank, á lọ yáwó ní IMF. Ó dẹ̀ máa fi yín parọ́ tó máa lọ fi yáwó ni. Ó lè sọ pé òun fẹ́ kọ́ school fáwọn ọmọ school, òun fẹ́ fún wọn ní student loan, òun fẹ́ malnutrition, òun fẹ́ ṣe kinní kan, orúkọ yín ló máa lọ fi yáwó. Tó bá dé tán, owó yẹn máa pòórá bí sóni, wọ́n máa pín láàrin ara wọn ni. Ṣé ìlú nìyẹn? Ṣé ìjọba nìyẹn? Nínú ìlú yìí nígbà mí, nínú ìlú yìí tí mo wà gbà mí, wọ́n kàn lè sọ bóyá inú wọn dùn, bóyá wọ́n ka bọ́jẹ̀tì, wọ́n rí pé àwọn jèrè nǹkan kan bá ṣàwò, wọ́n máa announce ẹ̀ ní pé okay o, àwọn máa fún wa níye báyìí, àwọn máa fún wa níye báyìí. Wọn ò ní láti lọ tò, wọ́n ti ní account number yín lọ́wọ́, wọ́n mọ bó ṣe ń ṣe, wọ́n mọ bí tó máa gbé gbà tó jẹ́ pé ẹ ti fetí gbọ́ nínú news, ẹ ti rí nínú pépà yìí pé wọ́n sọ pé àwọn fẹ́ pín owó pẹ̀lú bá ṣiṣẹ́. Ìwọ tó bá ṣiṣẹ́ gan, ó ní bó ṣe máa wọ̀ kẹ́ mi, wọ́n bó ṣe máa wọ̀ kẹ́, ó máa kàn wọ́n náà, á dẹ̀ fi sákàǹtì yín, ẹ máa rówó lákàǹtì yín ni. Kò ṣe pé bóyá Bàbá Jàgá wá sọ pé òun fẹ́ fáwọn student ní owó, ẹnu la máa fi gbọ́ pé òun fáwọn student 4 million. Irọ́ ni o, irọ́ ló ń pa o. Giant of Africa, irú ayé wo lẹ fẹ́ máa gbé? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ dìde, ẹ wá wò ó. Ọlọ́run ló sọ pé ká má gba ṣẹ̀ríà lọ ní ilẹ̀ Yorùbá o. Torí pé wọ́n ti ẹ̀fẹ́ Islamize Nàìjíríà ní àwọn Fúlàní yẹn. Wọ́n ti believe pé àwọn làwọn ní Nàìjíríà. Òótọ́ dẹ̀ ni àwọn lọ ní Nàìjíríà. Orú mú mi bí mo ṣe wọlé yẹn, bí mo ṣe wọlé, òtútù mú mi ni. Òtútù mú mi, so orú ti mú mi báyìí. Orú ti mú mi. Ẹ má bínú. Orú mú mi. Èmi gan wá pa wẹ́dà lọ̀rọ̀ mi. Torú bá mú mi báyìí, tó bá yá òtútù àtún wẹ́dà, Ọlọ́run á ṣàánú mi. Òtútù mú lè nìna, òtútù mú ń ta gan. A ti ń wọ winter. So wọ́n fẹ́ Islamize Nàìjíríà ni.
wọ́n ní àwọn ní first citizen àwọn ní Nàìjíríà àwa ọmọ Yorùbá làwọn àwọn òṣè Nàìjíríà so ẹ máa wò báyìí nísìn torí àwọn Fúlàní yẹ̀dẹ̀kẹ̀ nílé wọ́n máa ń rán iye ogún ọdún gbóná lọ́rọ̀ wọn o wọ́n stubborn gidi gan o àìmọye kan tó ti fẹ́ try tó jẹ́ pé tá bá ti pariwo pé àfẹ́ wọ́n á sinmi tó bá tún yá wá tún gbé wá ẹ wò kò sígbà tó ń ṣe lè gbéṣẹ́ rí a lọ wá sílẹ̀ Yorùbá tí Bàbá Jàgá bá kúrò bẹ́ẹ̀ torí pé tí Bàbá Jàgá bá lọ wàláhì kò lè kan Yorùbá mọ́ níbo kò ń ṣe láyé títí wáyé ló tún máa kan Yorùbá mọ́ tí Bàbá Jàgá bá kúrò bẹ́ẹ̀ kò tiẹ̀ lè kan Yíbò mọ́ ná Yíbò never allow Igbo rule again Naira níbi hatred tán ní sí Igbo wọ́n tún fi orúkọ wọ́n tún fi abbreviate Naira never allow Igbo rule again Naira àwọn yẹn kò tiẹ̀ lè jẹ́ mọ́ná ṣé wá rí Yorùbá o àjẹmọ́ Yorùbá lélẹ̀ Yorùbá lè di president mọ́ tí Bàbá Jàgá bá kúrò bẹ́ẹ̀ Yorùbá ò lè di president mọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ṣé wá rí tó bá jẹ́ pé Fúlàní ló tún wá padà wọ bẹ̀ báyìí nísìnyí oko ẹrú ni gbogbo yín wà láìtàlá ṣe rí ṣèrè àlọ tó fẹ́ gbé wá láti last year tí ó bá pariwo pé àfẹ́ wọ́n wá gbé wá wọ́n wá fi handcuff sí gbogbo yín lọ́wọ́ báyìí wọ́n wá so ọwọ́ yín kọ́ wàláhì tí wá di oko ẹrú pátápátá ẹ̀ nílé sọ̀rọ̀ wàláhì ọlọ́wọ́ ẹlẹ́dàá gbọ́ ṣé wá rí ṣèrè àlọ yẹn o wọ́n fi ń já yín lọ́pọlọ ni ọpọlọ báwo ni mo ṣe máa pùtẹ̀ náà wọ́n fi kó yín lẹ́rù ọpọlọ ni wọ́n fi ṣẹ̀rí àlọ́ wọ́n fi kó yín lẹ́rù ọpọlọ ni ẹ wá wo nǹkan tó ń dánwò ní náà ti báyìí nísìn nígbà tí mo rí màá fi wọn yín nígbà tí mo rí write up yẹn tí mo rí nǹkan tó sọ mo ní àgbọ̀ lọ́hùn àwọn pípọ̀ ìmọ̀ wà bá pọ̀ jù illiterate mà ní wọn o èyí tó kàwé gan nínú wọn ní náà ti yẹn illiterate ni wọn o wàláì wọ́n kàwé ni wọn ọ̀pá ọgbọ́n orí rárá wọ́n ti fi ẹ̀sìn yẹn ṣe rí religion sí ìrẹ̀kẹ̀rẹ̀lẹ̀ ẹ̀sìn ìrẹ̀kẹ̀rẹ̀lẹ̀ wọ́n wá fi jà wá lólè ní ẹ̀sìn àjòjì ní ọmọ mùsùlùmí ni mí bẹ́ẹ̀ ni mùsùlùmí ni mí nídìílé yà nídìílé bàbá mùsùlùmí ni mí mùsùlùmí lọ́kọ mi náà mùsùlùmí lè mi ṣùgbọ́n ọlọ́run òróró báyìí báwọn ṣe báwọn náà tì bó ṣe ń ṣe yìí ọlọ́run ẹlẹ́dàá ẹ máa gbọ́ ọ wá sọ pé ṣẹ̀rí àlọ́ wọ́n ṣẹ̀rí àlọ́ ọlọ́mọ bá àwọn wíru wọ́n wíru ṣé nǹkan tó kàn nìyẹn wọ́n mú ṣẹ̀rí àlọ́ àwọn ó ní àwọn ọmọkùnrin àtobìnrin méjì kan tiktok ni àwọn tiktok ni àwọn celebrity tiktok wọ́n máa ń ṣe tiktok ṣá celebrity ni wọ́n lórí tiktok ní náà tí wọ́n bẹ̀ yẹn ni o so ó dàbí pé wọ́n á ṣe skit kékeré kan débi pé wọ́n hug ara wọn wọ́n kiss ara wọn ṣe understand nínú skit yẹn èmi ò tẹ̀ mọ̀ pé àwọn jọ́ọ̀jì náà rí pé ṣé àwọn olórí wa ẹ má wà surprise tí bàbá Tinubu náà bàbá tó bá wo Facebook o tí bàbá Tinubu náà bá ń wo TikTok ẹ má wà surprise o iṣẹ́ ò ká wọn lára ni Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ wọ́n wá ṣe skit ṣá ọkùnrin àwọn ọmọ kékeré ni màá fi wọ́n wọ̀nyí o àwọn ọmọ kékeré wọ́n ṣe skit so ọkùnrin àtobìnrin so wọ́n ṣáà hug ara wọn nínú skit tó ṣe yẹn wọ́n kiss ara wọn bí George ṣe rí nìyẹn George wọn ní nọ́ọ̀tì ni o bí George ṣe rí nìyẹn George bá sọ pé bí wọ́n ṣe hug ara wọn tó kiss ara wọn yẹn wípé ó ti di dandan wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn wípé òun ti fi ṣẹ̀rí àwọn ti fi dè wọ́n pé wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn ní náà plan nípa àwọn fẹ́ fẹ́ra wọn wípé ó ti dandan pé gbọ́dọ̀ fẹ́ra wọn pé punishment tóun máa fún wọn pé torí ṣẹ̀ríà òfin ṣẹ̀ríà wípé nǹkan tó ṣe yẹn wípé dirty and immoral ní nǹkan tó ṣe wípé ó wà dirty pé nǹkan tó ṣe yẹn ó wà dirty wípé ó dẹ̀ wà immoral wípé wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn dandan ni wípé òun dẹ̀ fún wọn ní 60 days pé ó gbọ́dọ̀ fẹ́ra wọn láàrin 60 days wípé tí wọn ò bá fẹ́ra wọn láàrin 60 days wípé òun máa tì wọ́n mẹ́wọ̀n wípé rẹ̀ ti ṣẹlẹ̀ tẹ́ pé wọ́n sì wà lẹ́wọ̀n báyìí bẹ́ẹ̀ ni bí George ṣe pé Director General of Islamic Police wọn ni Hisban wọ́n máa ń pè Islamic Police wọn ní Hisban wọ́n máa ń pè ní North ó bá pè Director General of Hisban Islamic Police wọn George ló pè o ó bá sọ pé wọ́n tètè bẹ̀rẹ̀ sí máa ṣe ètò bí wọ́n ṣe báwọn méjì bó ṣe máa fẹ́ra wọn pé torí pé wọ́n kiss ara wọn wọ́n dẹ̀ hug ara wọn nínú skit wípé George yẹn máa ń threaten wọn ni àwọn ọmọ yẹn sọ pé àwọn òṣè George ń threaten wọn wípé wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn ni pé tí wọ́n bá fẹ́ra wọn kí 60 days oṣù méjì bóun fún wọn lóṣù méjì wípé wọ́n máa lọ sẹ́wọ̀n ni pé fídíò yẹn pé indecent video ni fídíò yẹn wípé kò allow ní Kano bẹ́ẹ̀ ni ó nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé orúkọ pé Kano orúkọ fíìmù báwo ni mo ṣe máa pè é Kannywood ni bí báwa ṣe ń jẹ́ ṣe Nollywood ni àwọn ti West tàbí Nollywood ní ti Kano yẹn Kannywood làwọn wípé torí ẹ̀ ló jẹ́ pé àwọn làwọn ń control àwọn ẹlẹ́sìn yẹn ni o wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi kó yín lọ́wọ́ lẹ́rú ọpọlọ wọ́n ti fi ẹ̀sìn ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi bà ti ilé ayé yín jẹ́ wọ́n máa ní kẹ́ máa lọ sílé kéwú ẹ̀ máa kéwú ẹ̀ kéwú tán ẹ̀ ní rí nǹkan kan fi kéwú ṣe
ṣé kí wọ́n lọ ń ké ní China ẹ lọ wo nǹkan táwọn youth wọn ń ṣe ní China ní Burkina Faso lẹ́lẹ́bẹ̀ yẹn ẹ lọ wo nǹkan táwọn youth wọn ń ṣe ẹ máa kéwú tán ẹ ní rí kéwú fi ṣe nǹkan kan yàtọ̀ sí pé kẹ máa gbé girlfriend wọlé kẹ máa lọ gé orí girlfriend yín kẹ máa wá oògùn owó òjijì kẹ máa wá fi ṣe wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi kó ilọ kóló lẹ́rù ọpọlọ kí lẹ fẹ́ fi kéwú ṣe kí ni nǹkan lẹ fẹ́ fi kéwú ṣe tó máa lọ sí secondary school kéwú tó máa lọ sí primary school kéwú tó máa lọ sí university kéwú tẹ máa jáde tán tẹ máa wà useless tẹ máa wà jobless bẹ́ẹ̀ ni wọ́n ti fi kó ilé ẹrù ọpọlọ wọn jẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ́ ìṣe mọ́ so bí George ṣe sọ fún àwọn ó wá ṣàṣọ pé ó ní Kannywood ni bí George ṣe sọ ni ó wà níbi bàmá kà fún yín o George wá sọ pé Kannywood pé àwọn làwọn ń control acting kí ló máa ń pè náà o acting board mi mọ̀ acting wọn pé board anyway ṣá mo ti gbàgbé mo ti lẹ́yìn nǹkan tó fẹ́ sọ censor náà máa ń censor nǹkan tó fẹ́ sọ kọ́ nìyẹn mo ti gbàgbé ó sápá mi lórí mo sì máa rántí ó náà máa ń censor ó nítorí pé àwọn làwọn control acting film industry àwọn film industry pé àwọn máa ń censor nǹkan tó máa jáde ṣé any movie tó bá fẹ́ gbé jáde báwọn máa ń censor nǹkan tó máa jáde ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọmọdé skit ló ń ṣe tó bá kàn ti ṣe skit yẹn wọ́n máa edit ẹ̀ lọ́dọ̀ ara wọn ni wọ́n dẹ̀ máa gbé sí online ọmọdé làwọn méjèèjì wọ́n gbé sí online yẹn àṣẹ George náà wo TikTok George náà wo Facebook George náà lójú o iṣẹ́ ò máa ka George lára o George wo TikTok ọlọ́wọ́n ọba bí George ṣe rí lórí TikTok yẹn George bá sọ pé wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn by force fífẹ́ ni máa fi wọ̀nyí o tẹ bá dẹ̀ rí ọlọ́wọ́ ẹlẹ́dàá gbọ́ ẹ̀wọ̀ eléyìí ò ṣe pé bóyá irọ́ máa fi wọ̀nyí máa tiẹ̀ ka ọgbẹ́ fún iṣẹ́ ti rí òun leléyìí o òun rè o òun níṣẹ́ ti rí George ni ọ̀ máa ka ọgbẹ́ fún yín ó pọ̀ òun tún leléyìí o àwọn ọmọ tó sọ pé gbọ́dọ̀ fẹ́ra wọn leléyìí o ẹ wo àwọn ọmọ tí George sọ pé gbọ́dọ̀ fẹ́ra wọn o ẹ̀rí ẹ̀rín pé ẹ wò ṣe ẹ̀rí ṣe ti rí àwọn ọmọ tí George sọ pé gbọ́dọ̀ fẹ́ra wọn wọ́n act ni o ẹ wò òun leléyìí ṣé òun máa ka ọgbẹ́ fún yín o George náà gbọ́dọ̀ fẹ́ra wọn acting kankan ṣe leléyìí òun leléyìí ó act ni o fún skit ni o torí pé ọkàn kiss ara wọn bẹ̀ wọ́n dẹ̀ hug ara wọn wọ́n ní kó aláwọ̀ àwọn olórí burúkú irọ́ ló pa o àwọn George yẹn orí burúkú tó máa ń ṣe bó ṣe wà yẹn ìtọ́jú obìnrin ni o obìnrin tún wà ní George tó ṣe ẹ jẹ́ pé I can put an end to banditry in 6 months if Yoruba governor give me their support Ààrẹ Ganiadams ló sọ bẹ́ẹ̀ Ààrẹ Ganiadams the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land has spoken out on the pressing security issue in southwest Nigeria. Confident in his ability, Adams stated, "People are well aware of my capacity even before I become the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. I am always ready for war." Ọmọ kan dà kó fún mi lómi ìkọ̀kan kó síbi lọ́nà fún. I am always ready for war anytime and any day. He expressed his dismay at the current state of insecurity in Yoruba land, where bandits are terrorizing innocent people. It's a disgrace that these bandits are oppressing our people despite our superior traditional power. The Yoruba people are known for their strength and resilience. Adams reiterated is committed to ending banditry in the southwest, stating, "If all Yoruba governors grant me their support, I guarantee that I will put an end to banditry in 6 months." Ibaganiadams sọ pé àwọn máa put an end to banditry in 6 months. So n bá lọ síbi kọ́mẹ́ǹtì o ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀dá ìkan sọ pé Michael Akinuoye ó ní na lie, you don't have anything to offer, you are just a noise maker, ààrẹ gbogbo social media. Ìkan náà tún sọ pé ààrẹ nonsense. Okay, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, kíní ló sọ bẹ́ẹ̀ o, Michael Olótù ló sọ bẹ́ẹ̀ o. Prince Gold sọ pé yínmú ó tẹ̀ tún yínmú yẹn ni yínmú oníranù ó pé yínmú yẹn bí ìmọ̀ èèpà tó fi pé yínmú oníranù yẹn ó pé ó ní yínmú oníranù. Ìkan sọ pé irọ́ lásán Yorùbá level. Ìkan sọ pé Fúlàní darandaran kò ní dáa fún ìrandíran ẹ̀. Fúlàní lélẹ́yìn bó tiẹ̀ dá wọ́n sọ dáadáa wọ́n sọ̀rọ̀ dáadáa. Ìkan sọ pé
fẹnu wú géètì ọmọ tápà lásán ò náìsì prince ló sọ bẹ́ẹ̀, prince Rotimi Oyèdèjì ló sọ bẹ́ẹ̀. ìkan náà sọ pé empty barrel olórin kan lè kọrin ó ní empty barrel ló máa ń pariwo ó ní empty barrel. ìkan sọ pé lóò ó bá rẹ́rìn ó yọ mí lójú gan ni. ìkan sọ pé káàbọ̀ lórí irọ́ ìkan sọ pé ọmọ ọ̀lẹ Kakanfò for your town ọmọ ọ̀lẹ Kakanfò wàláì kò sí èyí tó sọ good comment, kò sí èyí tó comment dáadáa ní ọgbọ́n ọmọ ọ̀lẹ ó ní ọmọ ọ̀lẹ Kakanfò for your time. ìkan sọ pé what support do you want again or they should kuku hand over the state account to you. ọmọ àlè ó ní support wo ló fẹ́ ó ní ṣé kàn gbé state account lé wọn lọ́wọ́ ni account state kan gbé lé lọ́wọ́ ni ó ní what support do you want again or they should kuku hand over the state account to you àbí ó tún béèrè ó fi question mark sí question mark yẹn lágbára ó tìkì burúkú ó ní you are a liar ìkan ló sọ bẹ́ẹ̀ ó ní you are a liar and coward. Ààrẹ Ọ̀nà Kakanfò dancing K1 and Òṣùpá Saheed about you supposed to be at war front. ìkan ló sọ bẹ́ẹ̀ ó ní ìkan sọ pé until they kill all of us Mr. Adam you are still waiting for governor approve. ìkan tún sọ pé but instead of social media here he knew those people to contact and they will give him go ahead àbí ó di ìgbà tí bandits bá gba gbogbo ìlú tán kí wọ́n tó fún wọn ní àṣẹ ni. eléyìí tẹ́ sọ̀rọ̀ tó dáa ìkan ní no, the government don't honor you when you go to them as CSO of their state. They ought to have hired him secretly and quench those killers. Then later tell us the secret. Whoa, sorry, make sense then your son. Because you are after money there. Nothing disturbing you from going there. Only you are after money there. Nothing disturb you from going there and speak with people. And Kabiyesi, they are just to say they are just to show your concern and feeling. Does that need governor approval if truly your position is all over Yoruba domain? Ìkànnì kò yẹ lóye yẹn àfi aṣọ funfun ní pátì ní gbogbo ìgbà ẹgbẹ́ oyè yẹn fún Sunday Igboho mama dá wàhálà lẹ o Sunday Igboho sọ fún ẹ pé òun fẹ́ joyè kò yẹ lóye yẹn àfi aṣọ funfun ní pátì ní gbogbo ìgbà ẹgbẹ́ oyè yẹn fún Sunday Igboho ọmọọba báwo ló máa ń sọ náà pé Sunday Igboho ìjà sóyè ṣàmùtì gbàgbé orin yẹn okay. ìkànnì yẹyẹ man ìkànnì why are you waiting for the governor sir? wọ́n béèrè ló béèrè ìkànnì na láìjọ you don't need anybody. Because okay, good. What kind of support do you need from all governor? Is to buy gun for you, like convoy, money? Because I don't know the type of support do you need. Adam, ìwọ tó jẹ́ pé fẹ́ǹsì wall ilé rẹ bíi ti ọgbà ẹ̀wọ̀n Iléṣà ni. Ṣé fẹ́ǹsì ọgbà ẹ̀wọ̀n Iléṣà